Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àpáta ayérayé bíi sáde wá gbé ọ̀gá nítorí tí o ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láláì. Ìbá má ṣe pé ìwọ Ọlọ́run wà fún wa, kí ni Ísírẹ́lì wa bá wa máa wí. Ẹ jẹ́ á fi ọpẹ́ fún Ọlọ́run nípa kíyin Ọlọ́run. Ẹ jẹ́ ká yìn lógo láti January. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore tí òní gan. A rí àárọ̀, a rí ọ̀sán, àti rí àṣálẹ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bàbá, mo dúpẹ́ lórí àwọn ènìyàn wọ̀nyí. Mo dúpẹ́ fún etí tó ń gbọ́ mi. Mo sì dúpẹ́ fún ẹni tó ń sọ. Ẹ̀mí mọ́ o ṣé. Etí táwọn èèyàn fi ń gbọ́ mi, Olúwa má jẹ́ kó di nǹkan tá à ń náwó sí. Ẹ̀mí máa gbé ọ̀gá. Ẹnu tó ń sọ̀rọ̀ náà lórúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa má jẹ́ kó wí ti ara ẹ̀. Olúwa jẹ́ kó wí ti wọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù fàyà. Á dáa fún wa ní àṣálẹ́. Àdúrà wa gbà. Ní agbára Ọlọ́run lórúkọ Jésù, a ò ní wá lásán. Ìlérí Ọlọ́run á ṣẹ nínú ayé wa nítorí pé Jésù Kristi lọ́ba. Nínú ohun gbogbo Bíbélì ni pé ká máa dúpẹ́. Ní àṣálẹ́ yìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká tó lọ, ẹ jẹ́ ká lọ sínú ìwé Sáàmù. Ó ní ká máa yìn nínú orin àti Sáàmù. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Sáàmù wa, èyí tí a máa rí nínú ojú ìwé Psalm 144. Psalm 144. Ó ní olùbùkún ni Olúwa àpáta mi, ẹni tí ó kọ ọwọ́ mi ní ogun jíjà àti ìka mi ní ìjà. Oore mi àti odi agbára mi, ìlú ìṣẹ́ gíga àti olùgbàlà mi, asà mi àti ẹni tí mo gbẹ́kẹ̀lé, ẹni tó tẹrí àwọn ènìyàn mi ba lábẹ́ mi. Olúwa, kí ni ènìyàn tí ìwọ fi ń kíyèsí, tí kíyèsí, tàbí ọmọ ènìyàn tí ìwọ fi ń ronú rẹ̀? Ènìyàn dàbí asán, bí òjìji tí ń kọjá lọ ní ọjọ́ rẹ̀. Olúwa tẹ ọ̀run ba, kí ó sì sọ̀kalẹ̀. Olúwa tẹ ọ̀run ba, kí ó sì sọ̀kalẹ̀. Tọ àwọn òkè ńlá, wọn ó sì rú èéfín. Kọ mọ̀nàmọ́ná jáde, kí o sì tú wọn ká. Ta ọfà rẹ, kí o sì dà wọ́n rú. Rán ọwọ́ rẹ láti òkè wá. Yọ mí, kí o sì gbà mí kúrò nínú omi ńlá, ní ọwọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ń sọ̀rọ̀ asán, ẹnu ẹni ọwọ́ ọ̀tún wọn sì jẹ́ ọwọ́ ọ̀tún èké. Olúwa, èmi kọ orin titun sí ọ lára. Ohun ọ̀nà orin olókùn 10 lèmi ó kọrin ìyìn sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí a fẹ́ wọnú àdúrà lọ. Kò sí àyè fún sùmẹ̀sùmẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé. Ọlọ́run tó nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Bàbá tó ràn mí lọ́wọ́, tó tún jẹ́ kí àṣálẹ́ oṣojú ẹ̀mí mi. Ọlọ́run, mo gbé ọ̀gá. Ọba tó jẹ́ ráàárọ̀, tó jẹ́ rọ̀sán, tó jẹ́ rí alẹ́. Ọlọ́run tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ lórí mi. Ẹ ní ọ̀tá gbógun títí. Ó ní Olúwa ló ní ìgbẹ̀yìn. Ó ní ìgbẹ̀yìn mi yóò dára lójú àwọn abanijẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá ó ṣé. Aṣáàrí Sáàmù yìí, kí ló ti sọ? Ó ní olùbùkún ni Olúwa àpáta mi, ẹni tí ó kọ ọwọ́ mi ní ogun jíjà, ni ó kọ́ mi ní ogun àti ìka mi ní ìjà. Ìyẹn ni pé Ọlọ́run tí a ní is our God, our fighter. Ọlọ́run tó ń jà ní, Ọlọ́run tó mọ̀ ipò gbúdọ̀ jà. Wọ́n ní mi ò lè kú, kò lè wá jóyè lé bàbá rẹ̀. Torí náà wà gbàdúrà, wà sọ fọ́lọ́run pé Olúwa rú ọwọ́ mi ní agbára sí. Ọlọ́run rú ọwọ́ mi ní agbára sí. Tá bá rí ọwọ́ kọ́wọ́, tá bá rí agbára kágbára, èyí tó fẹ́ le jù mí lọ, Olúwa kọ́ mi ní ọwọ́ mi, Olúwa kọ́wọ́ mi ní ogun jíjà. Ó ní olùbùkún ní Olúwa àpáta, ẹni tó kọ ọwọ́ mi ní ogun jíjà, ọwọ́ mi àti ìka mi ní ìjà. Ìyẹn ni pé òun láti jà. Wọ́n ní ìjọba ọ̀run di àfagbára wọ̀. Wọ́n ní ẹni tó bá lágbára nìkan òun ló lè wọbẹ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fọ́lọ́run, Olúwa kọ́wọ́ mi ní ogun jíjà. Ó ní olùbùkún, Dáfídì ló ń sọ̀rọ̀ yìí. Ó ní olùbùkún ní ẹni tí ó kọ ọwọ́ mi ní ogun àti ìka mi ní ìjà. Lórúkọ Jésù, Olúwa kọ́wọ́ mi ní ogun. Ìwọ tó kọ́ ọwọ́ Dáfídì ní ogun àti ìjà, tó kọ́ ìka rẹ̀ ní ìjà. Olúwa kọ́ ọwọ́ mi ní ogun, kó kọ́ ìka mi ní ìjà ní orúkọ Jésù. Bíbélì sọ wípé ó ní ẹ̀yin ọmọ Síónì, ẹ gbọ́ o, ẹ má jẹ́ kí ọwọ́ yín ó dẹ̀. Ìyẹn ni pé o gbúdọ̀ lè bọ́n, o gbúdọ̀ dìde, o gbúdọ̀ dúró lórí ẹsẹ̀ rẹ, o gbúdọ̀ jà àjàyè ní orúkọ Jésù. O ò nítorí o ò ní tinú ogun bọ́ sínú ogun ní orúkọ Jésù. Áńgẹ́lì kì í kú sógun, o ò ní kú sógun ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Ó wá gbàdúrà. Ó ní Olúwa, kí ni ènìyàn tí ìwọ fi kíyèsí, tàbí tí ìwọ fi ènìyàn tí o sì fi ń ronú rẹ̀? Ènìyàn dàbí asán, bí òjìji tí ń kọjá lọ ní ọjọ́ rẹ̀. Olúwa tẹ ọ̀run ba, kí o sì sọ̀kalẹ̀ wá. Kí o sọ̀kalẹ̀ tó àwọn òkè ńlá, kí wọ́n rú èéfín.
kọ́ mọ̀nàmọ́ná jáde kí o sì tú wọn ká, ta ọfà rẹ kí o sì dà wọ́n rú. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run gbogbo àwọn ènìyàn tó ń kọjá lọ bí òjìji, àwọn ènìyàn tó máa kọjá lọ bí òjìji, àwọn ènìyàn ní kí ni àwọn ènìyàn wọ Ọlọ́run tó fi ń ronú wọn, tó tẹ̀ fi ń bẹ̀ wọ́n wò, àwọn tẹ́ pé wọ́n wà lónìí wọn ní sí lọ́la. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run pé Olúwa Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó kọ ọwọ́ mi ní ogun, ó sì kọ́ ìka mi ní ìjà. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn ènìyàn tó ń kọjá lọ, àwọn ènìyàn tó ń kọjá lọ bí òjìji, ó ní àwọn ènìyàn dàbí asán bí òjìji tí ń kọjá lọ ní ọjọ́ rẹ̀. Ẹ gbàdúrà àwọn ènìyàn tó dàbí asán bí òjìji tí ń kọjá lọ ní ọjọ́ ayé ní ọjọ́ rẹ̀. Olúwa má jẹ́ ó gbógun tì mí. Máa kásẹ̀ dóró kàríbó kò ṣe dé kásálà, kò sí mẹ́sì súlámọ́, kò sẹ́ tó wálé àwọn ní awáyé má lọ òsì. Ẹni tó ẹ̀pọ̀ máa ayẹni tó wá sáyé tó dẹ̀ máa lọ. Olúwa má jẹ́ ó dènà mi. Máa kásẹ̀ dóró kàríbó kò ṣe dé kásálà. Kì í ṣe ẹni tó ń ṣe bí òkúta, kì í ṣe bí irin, kì í ṣe bí ilẹ̀, kì í ṣe bí òfurufú, kì í ṣe bí afẹ́fẹ́. Ènìyàn ló máa ń kú, afẹ́fẹ́ kì í kú. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run pé gbogbo àwọn èèyàn tó ń rìn nílẹ̀ tó kọrí sọ́run tó lóun ó gbógun tì mí. Olúwa gbàgbára lọ́wọ́ àwọn tó ń lọ bí òjìji tó dàbí ènìyàn lásán tó dàbí òjìji tó lóun ó gbógun tì mí. Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn ní orúkọ Jésù Kristo Olúwa wa àmín. Ẹ wá gbàdúrà ẹ sọ fọlọ́run ó ní kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá kó ta ọfà kó sì tú wọn ká. Màkásẹ̀ torí àkàríbó kò ṣe dé kásálà. Ẹ gbàdúrà oṣù keje ló wà yìí, that is oṣù tá à ń pè ní oṣù ìsinmi, oṣù àṣepé. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run torí pé Olúwa gbọ́dọ̀ ṣe tèmi láṣepé, Olúwa gbọ́dọ̀ ṣe tiẹ̀ láṣepé. O gbọ́dọ̀ rọ́nà lọ, ayé rẹ gbọ́dọ̀ dára, ayé ọmọ rẹ gbọ́dọ̀ dára, ayé mi gbọ́dọ̀ dára, ayé ọmọ mi gbọ́dọ̀ dára. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run pé bàbá ìwọ náà tó ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àtohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, kábíyèsí bàbá mi, mo dúpẹ́ tó kọ́wọ́ mi ní ogun tó sì ká ìka mi ní ìjà jíjà. Ǹjẹ́ ní orúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ ta ọfà látòkè wá gbogbo àwọn tó kóra wọn jọ lórí ọ̀rọ̀ mi, lórí ayé mi, lórí ìwọlé mi, lórí ìjáde mi, tó ní wọn ò ní gbà kí n rọ́nà lọ. Máa kásẹ̀ torí àkàríbó kò ṣe dé kásálà. Olúwa ta ọfà rẹ sí wọn, ọfà ìtúká Olúwa fi fún wọn. Àwọn tó ń dìtẹ̀ mọ́ mi, àwọn tó ń dìtẹ̀ mọ́ ọmọ mi, àwọn tó ń dìtẹ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ mi, àwọn tó ń dìtẹ̀ mọ́ ìpè mi, àwọn tó ń dìtẹ̀ mọ́ ìjọ mi. Máa kásẹ̀ torí à Olúwa ta ọfà kó tú wọn ká. Ọ̀rọ̀ Jésù ó dé ogun ó dọ̀ràn sí wọn lọ́rùn ó tú wọn ká. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run ọ̀rọ̀ Dáníẹ́lì ó tú wọn ká, àwọn lọ̀tẹ̀ ó tú wọn ká. ọ̀rọ̀ Mọ́dékáì ó tú àwọn lọ̀tẹ̀ ó tú wọn ká. Màkásẹ̀ torí à kàríbó kò ṣe dé kásálà. Olúwa dìde, Olúwa dìde, dìde nínú agbára rẹ. Olúwa sọ̀kalẹ̀ wá, Olúwa sọ̀kalẹ̀ wá pẹ̀lú ohun ìjà rẹ olóró. Màkásẹ̀ torí à kàríbó kò ṣe dé kásálà. Olúwa sọ̀kalẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi, gbogbo ibi tó ti pẹ́sẹ̀ jọ lórí ọ̀rọ̀ mi. Ìwé mímọ́ sọ wípé ó ní àwọn ọba pẹ́sẹ̀ jọ, ó ní àwọn ìjòyè pẹ́sẹ̀ jọ. Ẹ gbàdúrà gbogbo àwọn tó pẹ́sẹ̀ jọ lórí ọ̀rọ̀ mi, tó pẹ́sẹ̀ jọ lórí ọmọ mi, tó pẹ́sẹ̀ jọ lórí ìpè mi, Olúwa tú wọn ká. Àwọn ènìyàn tó dàbí asán bí òjìji tó ń kọjá lọ tó ń gbógun tì mí, Olúwa sọ̀kalẹ̀ wá kó tú wọn ká. Olúwa sọ̀kalẹ̀ wá kó tú wọn ká. Màkásẹ̀ torí à ó ní kọ mọ̀nàmọ́ná jáde, ó ní kí o sì tọ́ wọn ká. Ó ní Olúwa tẹ ọ̀run ba kí o sọ̀kalẹ̀ tí o tọ òkè wá ní àwọn èéfín tó ń rún. Ó ní kí o kọ bí mọ̀nàmọ́ná jáde kí o sì tú wọn ká, kó o ta ọfà kí o tú wọn ká. Màkásẹ̀ torí à àríbó kò ṣe dé kásálà. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run Olúwa ta ọfà, Olúwa kọ bí mọ̀nàmọ́ná kó o dènà àwọn tó ń dènà mi, àwọn tó ń ṣe nínú bí ní sinmi. Oṣù keje tún ni àwọn tó ní mi ní sinmi, Olúwa wá ìsinmi fún wọn. Màkásẹ̀ torí à ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù. O gbúdọ̀ sinmi. Kí ni mo sọ o gbúdọ̀ sinmi. Ayé rẹ gbúdọ̀ dára, ọ̀nà rẹ gbúdọ̀ rojú, o gbúdọ̀ rọ́nà gbégbà. Ayé mi gbúdọ̀ dára, mo gbúdọ̀ rojú, ọ̀nà mi gbúdọ̀ rojú, mo gbúdọ̀ rọ́nà gbégbà. Ẹ wá gbàdúrà ẹ wá sọ fọlọ́run pé bàbá lórúkọ Jésù ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó ń gbé inú mi, ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó ń gbé ayé mi, ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó ń gbé inú ọ̀run mi tí ò fẹ́ jẹ́ kádùrà mi gbà. Màkásẹ̀ torí à Olúwa sọ̀kalẹ̀ wá, Olúwa tú wọn ká. Màkásẹ̀ torí à Olúwa gbà mí, Olúwa gbà mí kúrò lọ́mí ẹ̀ṣẹ̀, Olúwa gbà mí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa gbà mí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Màkásẹ̀ torí à erí kíkí bò kó ṣe dé kásálà. Mi ní gbàgbànú àdúrà, ẹ̀ṣẹ̀ lè mú kéèyàn gbàgbànú àdúrà ọ̀rẹ́ mi. Ẹ gbàdúrà kẹsọ fọlọ́run pé ẹ̀ṣẹ̀ ò ní lágbára lórí mi. Ẹ̀jẹ̀ Jésù, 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 ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristo Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Fáyà ní kété yìí nítorí àkókò wa. Ẹ gbàdúrà ẹ sọ fọlọ́run
pé bàbá mi àti ọlọ́run mi, àpáta iráyé bí sáde mi, olúwa fún mi ní ire, olúwa ọlọ́run alágbára fún mi ní ire, ìwọ tó ṣojú rere fáwọn ọmọ Ísírẹ́lì lójú ilẹ̀ Íjíbítì, olúwa sọ̀kalẹ̀ wá kó o ṣoore fẹ́mi náà, máa ká ṣe torí à, kó o gbà mí lọ́wọ́ òfò ayé, kó o gbà mí lọ́wọ́ wàhálà, kó o gbà mí lọ́wọ́ ìdààmú, kó o gbà mí lọ́wọ́ òkè, kó o gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Ẹ gbàdúrà ẹ sọ fọ́lọ́run pé bàbá mi àti ọlọ́run mi, ìwọ tó ṣeré fáwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Íjíbítì, ìlú tí mo tẹ̀dó sí, olúwa jẹ́ n bá rẹ pàdé, olúwa ṣoore fún mi, olúwa ṣoore fún mi, olúwa ṣoore fún mi ní orúkọ Jésù Kristi olúwa mi. Ẹ gbàdúrà kẹsàn fọ́lọ́run pé olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ ojú rere kó tàn sínú ayé mi, kó tàn sínú ọkàn mi, kó tàn sínú mi, kó tàn sí ìdílé mi, màkàṣe toríà àríbọ̀kọ̀ ṣẹ́dẹ̀ kàṣálíà. Ẹ gbàdúrà pé olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ ojú rere jẹ́ kó tàn yí mi ká ní ìwọlé mi, ní ìjáde mi, ní sísùn mi, ní jíjí mi, ìmọ́lẹ̀ ojú rere tàn yí mi ká, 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 tàn yí mi ká ní orúkọ Jésù. Tabari agbára tó ní bẹ́ẹ̀ kọ́, olúwa sọ̀kalẹ̀ wá lórúkọ Jésù, gẹ́gẹ́ bí ìwé Psalm 4:144, ó yá sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù kó tú wọn ká, màkẹ́sẹ̀ torí à, ire àánú, ire àárọ̀, ire ọ̀sán, ire alẹ́, olúwa fi jẹ́ kó ṣe kò ń gẹ́ mi, màkẹ́sẹ̀ torí à, olúwa jẹ́ káyé mi ó tẹ̀síwájú, ayé ọmọ kó tẹ̀síwájú, ayé rẹ̀ kó tẹ̀síwájú, ayé ọmọ rẹ̀ kó tẹ̀síwájú, ayé ọkọ rẹ̀ kó tẹ̀síwájú, ìgbé àti ìgbà ayé rẹ̀ kó tẹ̀síwájú, ìgbé àti ìgbà ayé mi kó tẹ̀síwájú. Ó ti rí bẹ́ẹ̀ kò yí padà, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà ní orúkọ Jésù Kristi olúwa mi. Ẹ wá gbàdúrà kan sí, ẹ wá sọ fún ọlọ́run pé bàbá, nípa ojú rere rẹ, nípa ojú rere rẹ, Mósè di alágbára àti olókìkí ní ilẹ̀ Íjíbítì, olúwa fi ojú rere sọ mí náà di ńlá, kí àti ìròyìn ayọ̀ kó kúnnú ayé mi kan, kí ìrọ̀ ayọ̀ kó gba ohun táyé mi kan. Ẹ gbàdúrà ẹ sọ fọ́lọ́run, ìwọ tó mí sí Jósẹ́fù ní ìlú àjèjì torí tiẹ̀ ṣe, olúwa mí sèmi náà, bàbá jẹ́ kí n rójú rere gbà lórúkọ Jésù. Mósè di alágbára àti olókìkí ní ilẹ̀ Íjíbítì, olúwa fojú rere sọ èmi náà di ńlá ní orúkọ Jésù, kí ìròyìn ayọ̀ kó gba ayé mi kan. Ó yẹ gbàdúrà, ó yẹ gbàdúrà, ó yẹ gbàdúrà ní orúkọ Jésù Kristi olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà á dá fún lórúkọ Jésù. Àdúrà yín á gbà, ẹ ò ní wá lásán, ìlérí ọlọ́run àṣẹ nínú ayé yín ní orúkọ Jésù Kristi olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Psalm 23 ní pápápá. Kí ló ti sọ? Ohun tí a mọ̀ sórí ni, ṣùgbọ́n ìwọ tí ò bá ní, mo fẹ́ kó máa tẹ̀lé wa. Ìwọ tó bá dẹ̀ ti mọ̀, dákun má dàgúnlá, mo fẹ́ kó bá wa lọ. Á dáa fún lórúkọ Jésù. Kí ni Psalm 23 ti sọ? Ó ní olúwa lolùṣọ́ àgùntàn mi, ó lé mi kì yóò ṣaláìní. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó ò ní ṣaláìní, torí pé ó ti yọ ọlọ́run ní olùṣọ́ àgùntàn rẹ, ó ò ní ṣaláìní, mi ò ní ṣaláìní. Ó ló mú dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú lọ sí ìhàm dídákẹ́rọ́rọ́. Ní orúkọ Jésù, ó ò ní mọ ọ̀dá, lórúkọ Jésù ò ní mọlẹ̀ gbígbẹ, màkàṣe torí àkàríbọ̀kọ̀ ṣẹ́dẹ̀ kàṣálíà, èmi náà ní mọlẹ̀ gbígbẹ. Ó ló tu ọkàn mi lára, ó mú lọ sínú àkódókódó ní orúkọ rẹ̀, nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bí mo tilẹ̀ rìn láàrin forífojì òjìji kú, èmi kì yóò bẹ̀rù bìkan, nítorí tí olúwa wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Lórúkọ Jésù, ọ̀gọ́ ọlọ́run àti ọ̀pá ọlọ́run á tù ọ́ nínú. Lórúkọ Jésù, ikú tó ń pa àwọn kan kò ní pa ọ́, ìyà tó ń jẹ àwọn kan kò ní jẹ ọ́, màkàṣe torí àkàríbọ̀kọ̀ ṣẹ́dẹ̀ kàṣálíà, ikú tó ń pa àwọn kan kò ní pa mí o, ìyà tó ń jẹ àwọn kan kò ní jẹ mí. Ní orúkọ Jésù, àtẹ̀mí àti rẹ á jùmọ̀ ṣoríire. Ó ti rí bẹ́ẹ̀ kò yí padà, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà ní orúkọ Jésù Kristi olúwa àti olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Fáyà á dáa fún wa o, àdúrà wa gbà, a ò ní wá lásán. Ẹ jọ̀wọ́, wá ṣẹ̀ṣẹ̀ tó padà sí orí ẹ̀rọ yìí ni ẹ ti máa wo fídíò wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa nínú àdúrà èyí tí a mọ̀ sí prayer line, gbogbo àgbáyé náà ti ń darapọ̀ mọ́ wa. Àwọn kan darapọ̀ mọ́ láti Nàìjíríà, láti Europe àti all over the world. Nọ́mbà wa ni 712-432-0075, 712-432-0075. Area code, kóòdì wa ni, kóòdì tẹ́ máa fi wọlé òun ni 782-253 pound, 782-253 pound. Á dáa fún lórúkọ Jésù. 782-253 pound, 782-253 pound. Òun ni kóòdì tí a máa fi wọlé. Á dáa fún yín, àdúrà yín á gbà. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá èmi gangan sọ̀rọ̀, nọ́mbà mi ni 240-491-6811, 240-491-6811. Á dáa fún yín. God bless you. I love you with the love of Christ. Bye bye. A tún bára pàdé ní ọ̀la lágbára Ọlọ́run. Thank you so much and God bless you.